إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. أما بعد، فيا عباد الله، أوصيكم ونفسي بتقوى الله عز وجل، وذروا من آفات ألسنتكم طبقا لقوله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلي لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقالت سبحانه وتعالى: ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. وهذه التقوى هي مفتاح الأرزاق والخيرات المنشودة بأنواعها المتعددة، فقد قال سبحانه وتعالى: ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب، ومن يتوكل على الله فهو حسبه، ان الله بالغ امره، قد جعل الله لكل شيء قدرا. وقال جل وعلا: يا ايها الذين امنوا ان تتقوا الله يجعل لكم فرقانا ويكفر عنكم سيئاتكم ويغفر لكم والله ذو الفضل العظيم. إخوة الإيمان، قد تحدثنا في الأسبوع الماضي عن حفظ السمع عن المحارم، وإن موضوع خطبتنا اليوم يتركز على عقوبة نشر الشائعات. اتقوا الله ربكم وأحفظوا ألسنتكم من الشائعات المهلكة الهدامة الخطيرة، وذروا عواقب كلامكم. أدوكوي فون أولون أولون أوباتي أفوكوي فون ناني أوباتي أوكوي أسي تورو أفوري جين لود أولون أوبا أوالولو رانلو أوالولو سو a ni gbagbo pe eni t'olorun oba ba fona mo ko se en to le si lona bo ba si so eni ke ninu ko se en to le fona mo ni ton a je ri pe ko si elomi leyin olorun oba ala okan soso ni oba ti olorogun ni a je ri pe anabi muhammad ojise olorun oba ni se eru olorun oba si ni se pelu olorun ba ke anabi ba ge atawon ara ile atawon sahabi e lẹ́yìn náà ẹ̀yin ẹrúsìn ọlọ́run. Àkọ́kọ́ ìmọ̀ràn mi sí yín òun náà ni ìbẹ̀rù ọlọ́run. Ẹja bẹ̀rù ọlọ́run. Ẹ wá já páyà ọlọ́run ọba láti ara àléébù àti àbùkù tí ń bẹ lára ahọ́n wa. Gẹ́gẹ́ bí ọlọ́run ọba ṣe sọ fún wa nínú àlùkùránì pé mo pẹ̀yìn olùgbàgbọ́ òdodo. Ẹ páyà ọlọ́run. Ẹ máa sọ̀rọ̀ tó tọ́ ọ̀rọ̀ rere. À túnṣe ọwọ́ yín ṣe tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀. À forí ẹsẹ̀ yín jìnyín. Ẹnikẹ́ni tí ó bá gbọ́rọ̀ sọ́lọ́run àtòjíṣẹ́ lẹ́nu onítọ̀hún ti jèrè èrè tó tóbi. Eléyìí, òun náà ni afẹ́kẹ́ni kọ̀ọ̀kan wa kí a ṣàmójútó ẹ̀. Ẹ̀yọ ọmọ ìyá mi nínú ẹ̀sìn. Ní ọ̀sẹ̀ tó kọjá, ọ̀rọ̀ tí a bá wa sọ ń pa ìhò náà ni ìmọ̀ sọ etí wa kúrò níbi àwọn tó jẹ́ nǹkan ìwọ̀.
ìgbọràn wa ká dáàbò bo kúrò níbi máa fi gbọ àwọn nǹkan tí kò bá mu tọ́lọ́run ọba ò fẹ́. Lónìí eléyìí tí a fẹ́ sọ òun náà ni àkọlé rẹ̀ ń jẹ́ Ukuba to Nashri Shine Heart. Ìyà ti ń bẹ ń bi kí èèyàn máa fọ́n ọ̀rọ̀kọrọ̀ káàkiri, ọ̀rọ̀ tí ò nítumọ̀, ọ̀rọ̀ tí ò dáa. Torí díẹ̀ ẹ̀jẹ̀ àbẹ̀rù Ọlọ́run ká sọ àwọn wa. Àwọn tẹ rí a máa panirun, ó léwu púpọ̀. Kálukú kó lọ sọ́hun tó lè jẹ́ àtúbọ̀tán ohun tí ó jáde lẹ́nu ẹ̀ tí ó torí ahọ́n ẹ̀ jáde. Ẹ̀yọ́ ọmọ ìyá mi nínú ìgbàgbọ́ nínú Ọlọ́run, ẹ̀yẹ́ ká lọ mọ̀ wípé Nashru Shine Heart min Afati Lisan. Nínú àwọn àléébù tí ń bẹ fún àwọn ahọ́n tí Ọlọ́run ọba jogún fún wa, òun náà ni kí èèyàn máa fi ahọ́n ìyẹn kó máa fi fọ́n àìdá káàkiri. Eléyìí tó ṣe pé Ọlọ́run ọba sì kọ̀ fún wa, òjíṣẹ́ Ọlọ́run ọba náà kọ̀ fún wa. Torí díẹ̀ bí a bá ń sọ̀rọ̀ Shine Heart, kí ni ìtumọ̀ ẹ̀? Ìtumọ̀ tó ní òun náà ni wípé àkọ́wá ló ń yakúlù annas fí máa bẹ̀yìnàhùn. Ọ̀rọ̀ ni táwọn èèyàn ń sọ káàkiri, àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ láàrin ara wọn. Tó ṣe wípé kọ̀dìyáàdùsù bá a dùn àhàyáànà. Ngbà mí ọ̀rọ̀ yẹn ó lè jẹ́ ọ̀rọ̀ tó nǹkan tó ṣẹlẹ̀ wà gàbìyàtúhà kàdìbà. Àmọ́ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn a wá fi rọ́kun. Irọ́ wa pọ̀ ńbẹ̀ ju òdodo bẹ̀ lọ. Eléyìí nǹkan burúkú ni. Àpẹẹrẹ irú eléyìí òun náà ni ìṣẹ̀lẹ̀ kan tí wọ́n ń pè ní ìṣẹ̀lẹ̀ ìdáàdáparọ́mọ́ni. Eléyìí tí ó ṣẹlẹ̀ sí ìyá wa Aisha tó jẹ́ ìyàwó ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tí wọ́n dáàdáparọ́mọ́. Irọ́ ìṣekúṣe tọ́lọ́run ọba sì rekọ́dù ọ̀rọ̀ yẹn nínú Súrọ́tù Nur. Ayẹ̀lẹ́ kọkànlá. Quran chapter 24 nìyẹn o. Ọlọ́run ní iná ladínà jáhù bil ifk. Ọlọ́run ní àwọn tí wọ́n mú àdáparọ́ tí wọ́n mú wá. Usbatun minkum. Ikọ̀ àwọn èèyàn kan láàrin yín náà ni o. Láta sàbúhu ṣarọ̀lakùn. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ẹ má lérò wípé aburú ló jẹ́ fún yín o. Bal huwa khairul lakum. Bí ó ṣe wípé oore lọ́lọ́run ọba fi ṣe fún yín o. Àmọ́ likulli imri'in minhum maktasaba minal ithm. Ká lọ mọ̀ dájúdájú wípé ipa tẹ́nì kọ̀ọ̀kan kó ẹsẹ̀ rẹ̀ ń bẹ lọ́rùn ẹ̀ nínú àwọn tí wọ́n kópa nínú ọ̀rọ̀ yẹn. Wàládì tàwálà kìbrọ́hù minhum lahu adhabun adhim. Ẹni tó sì ṣe wípé ìgbéraga ìjọra ẹni lójú tó lò ó nípa ìṣẹ̀lẹ̀ yẹn, Ọlọ́run ní ti onítàn òun náà ni ìyà tó tóbi. Torí díẹ̀ ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn, ahọ́n tẹ rí yẹn ohun tó yẹ kẹ́ni kọ̀ọ̀kan wa ká mójútó ni. Ká dáàbò bò ó, ká sì discipline ẹ̀ ká kọ lẹ́kọ̀ọ́. Kó sì jẹ́ pé à ń fun ní ìjánu ní gbogbo ìgbà, a ò mọ tú àwọn wa sílẹ̀ kó mọ wíwìkúwì kó mọ sọ̀sọ́kúsọ. Ẹ já gbọ́ nǹkan tí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó sọ. Ó ní iná abdala yatakallam bi kalima min ridwanillah. Ó ní dájúdájú ẹrú Ọlọ́run ọba yóò máa sọ̀rọ̀ nígbà míì tí ọ̀rọ̀ yẹn ó sì jẹ́ ọ̀rọ̀ tó lè yọ Ọlọ́run ọba nínú. La yulki laha baala.
tónú sì ní kàákún yẹrfan ò lọ́hùn bí i àdàrọ̀jáàt ọlọ́run ọbọ̀ sì máa fi gbérú ẹni bẹ́ẹ̀ ga nípò ni ọ̀rọ̀ lásán náà ló sọ kò tiẹ̀ kàákún àmọ́ nu ọlọ́run bá ti dùn sí ọlọ́run ọbọ̀ sì fi gbé ga nípò wà ní abdallah yatakalla bẹ́ẹ̀ sì ni ẹrú ọlọ́run ọba yóò máa sọ̀rọ̀ nígbà míì bilkelma mi sukutila tó yẹ pé nínú ọ̀rọ̀ tó lè bí ọlọ́run ọba nínú ni la yulki laha baala tó yẹ pé òun náà ò ní kàákún yáwé bíhà fi jahanna tí ó sì tatara bẹ́ẹ̀ tí ó di èrò jahanama ẹ̀rì torí díẹ̀ ló fi jẹ́ pé ewu ti ń bẹ níbi ọ̀rọ̀ tá à ń sọ látòrí ahọ́n wa ewu ńlá ni ọ̀rọ̀ lẹ́ni àkọ́kọ́ sọ tó má gbéga bá ọ̀rọ̀ lẹ́ni ẹ̀kejì sọ tó sọ di ọmọ náà bẹ́ẹ̀ náà lọ́lọ́run ọba tún pe àkíyèsí wa sí ọ̀rọ̀ nínú súrọ́tù ibrahim Quran chapter 14 yẹn tí a bá wo àyà 14 àyà 24 títí dé 27 ọlọ́run sọ wípé alámtarọ sóòrí ní eré anábì kàìfàdọ́rọ́bá lọ́hùmọ́tálá bí ọlọ́run ọba bó ṣe ń mú àpèjúwe sílẹ̀ kẹ̀lmọ́tá ń tọ́ iye bá nípa àpèjúwe ọ̀rọ̀ rere tó ṣe wípé kàṣájárọ́ tí ń tọ́ iye bá tí ó dà gẹ́gẹ́ bí igi kan igi dáadáa aslu athabitun tó ṣe wípé igi yẹn gbòǹgbò rẹ̀ ó ta egbò mọ́lẹ̀ dáadáa wàfarí wọn á fi sàmà tí àwọn akẹ́tùn ẹ̀ tí wọ́n sì nà sarasara sísán mọ̀ báyìí tuuti oko laha ko lahi níbi ní rọ́bì ha tó yẹ pé igi látara yìí pé egbò rẹ̀ múlẹ̀ dáadáa ewé rẹ̀ náà ṣe gbòòlàgbòòlà dáadáa ó ń dán lára bọ̀rọ̀bọ̀rọ̀ ó wá di igi tó ṣe yìí pé ó ń mú ohun jíjẹ ó ń mú un jáde pẹ̀lú àṣẹ ọlọ́run ọba rẹ̀ ọ̀yẹ́dẹ̀rẹ́bù lọ́hùn lẹ́hàmtálá lè nà ọlọ́run ọba ń ṣe àpèjúwe fún ọmọ ẹ̀dá ènìyàn là aláhùn yàtàdà kàrún kan lè bá a gbá wá sí wàmọ̀tálùkẹ́bà tí ń kọ́ bí i ta bẹ́ẹ̀ lọ́lọ́run ọba tún mú àpèjúwe ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ bú ọ̀rọ̀ tí ń rùn ọ̀rọ̀ tí ò dá kàṣájárọ́ tí ń kọ́ bí i ta ìyẹn náà dà gẹ́gẹ́ bí igi tí ò dá igi tí ń rùn igi ẹlẹ́gbin ètò sátmínfà òkèlà àrdì tó yẹ pé ń bẹ ní orí ilẹ̀ má láha mi ń kọ̀rọ̀ tó yẹ pé igi yìí kò rí egbò múlẹ̀ dáadáa ẹ̀rì kò fẹsẹ̀ rìn rẹ̀ dáadáa ní àyà tó wá tẹ̀lé ọlọ́run ní yúsàbítù lọ́hùn làdínà àmọ́nù bẹ̀lkọ́lí thabit ọlọ́run ọba yóò máa fi ẹsẹ̀ àwọn olùgbàgbọ́ òdodo rinlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó ṣe yí pé ọ̀rọ̀ tó rinlẹ̀ ni ọ̀rọ̀ tó rígbò wà lẹ́ni fìláyà ti dunia nílé ayé ń bí wàfíl àkìrọ́ tó bá tún di lọ́jọ́ kẹyìn wáyò dé lò lọ́hùn zọ́ọ̀lì mi ọlọ́run ọba ó sì máa sọ àwọn alábòsí yóò tún máa sọ wọ́n nù sí ọ̀yẹ̀fà lọ́hùn mọ́ ẹ̀ṣà ọba tí máa ń ṣe nǹkan tó wù ó náà ní ọlọ́run ẹ̀rì ìyẹn náà ni ọlọ́run ọba fi àpẹẹrẹ ọ̀rọ̀ méjì lélẹ̀ fún wa ọ̀rọ̀ rere àti tó lè bí ọ̀rọ̀ bú àti tó lè bí ànábì sàásàlà ń sọ wípé mọ̀nkánà yóò mìnbẹ̀ láì wà lẹ́yìn ọmọ àáxír ẹni tí ó bá nígbàgbọ́ nínú ọlọ́run àtọjọ́ kẹyìn falẹ̀ kò lù xayìrán
konitan ya soro to da I will yes mut tabi ko panu e ma ibadallah eyin erusin olodun inna shaihati tatalawan bi alwanin mutaaddida oro buruku ta nso yi kenya ma fa oro buruku ka akiri ti a nso yi a lo mo pe orisirisi ni o ninu e oni a ma je alghiba oro eyin wanamima ufufu walked iro wazur ati oro iru walbutan ati ima dunu mani wasab ebu washat ati a ifinishi eye walan ati pe ere gbogbo awon ta nso ipata o na ni awon apere awon gbolohun to se yi pe gbolohun ti o da ni baba nsoro giba muharrama nkan ta se le wo ni kini tuma re dhikruka akhaka bima yakrau ko ma so nipa omo iya re nti o fe gẹ́gẹ́ ọ̀rọ̀ ọlọ́run tó sọ nínú súrọ́tù rùjúrọ́t aya 40 aya ẹlẹ́ẹ̀kejìlá ọlọ́run ní ayọ́ aládínà amánú Quran chapter 49 verse 12 ọlọ́run ní ayọ́ aládínà amánú apẹ̀yìn olùgbàgbọ́ òdodo ìṣtẹ́nibú kẹfí rọmínà dọ́n ẹ̀jìnà sí àbámúdá ìnàbá dọ́dọ́n ní ìfún àwọn apá kan àbá dídá ẹsẹ̀ ni o wàlá tajà sásù ẹ mọ́mọ́ tọpinpin wàlá yàtọ̀ bá dókún bá dọ́ kẹnìkan ó mọ́mọ́ sọ̀rọ̀ apá kejì lẹ́yìn ayọ̀hẹ́ bọ́ àdókún ayákólá láhàmà àkéhì mẹ́ìtàn fàkàrí tòmó ọlọ́run ní sẹ́nikẹ́ni nínú yín máa fẹ́ ó máa nífẹ̀ẹ́ sí kó máa jẹ ẹran ọmọ ìyá ẹ̀ tó ti kú ọkàn yín sì kọrú eléyìí ẹni fẹ́ ṣe bẹ́ẹ̀ wàtàkó lọ ẹbẹ̀rù ọlọ́run iná lọ àtàwábò rọhìm dájúdájú ọlọ́run ọba tí mo ń gba tútù bá ní tí sì tó mọ̀ kẹ́ni torí ìdí ẹ̀ ọ̀rọ̀ ẹ̀yìn ń tá a mọ̀ wípé ọmọ ìyá wa ò ní fẹ́ ká sọ nípa òun lẹ́yìn ká má sọ ẹlẹ́ẹ̀kejì ànàmí ìmọ̀ òfófó haram aráàmù ló léyìn náà èèwọ̀ ni wàyà náklòl kàlám lè ìsáàdì báyìí nà nàás òun náà ní kéèyàn máa gbé ọ̀rọ̀ kó máa gún ọ̀rọ̀ kan lọ sọ́dọ̀ ẹlòmíì ní ti ìbàjẹ́ láàrin ọmọ ẹ̀dẹ́ ènìyàn ẹ̀rì ọlọ́ni wáyé ló lè kó lè hó mọ́sá tẹ lò mọ́sá egbe ni fún ẹ àwọn tó ṣe yí pé wọ́n máa ń búni lójú ẹni àti lẹ́yìn ẹni ìyẹn náà ni wípé àwọn tó ṣe wípé wọ́n máa ń sọ àìdá nípa ẹni bẹ́ẹ̀ náà ní níbòmí ọlọ́run tún ń júwe wọn ọlọ́run júwe àwọn èèyàn kan ọlọ́run ní hamasin mọ́ṣá ìmbìnàmí eléèbú ni wọ́n bẹ́ẹ̀ sì ni ẹni tí mo ń gbé òfófó rìn káàkiri tí mo ń gbé ọ̀rọ̀ rìn káàkiri tí ó máa rìn lọ tí ó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́rọ̀ káàkiri ó ní ẹ̀rì àfàwa hudhaifa ibn al-yaman ó sọ wípé ànábì wa muhammad sallallahu alaihi wasallam òun gbọ́ lẹ́nu rẹ̀ tó sọ wípé la yadkhulu al-janna qattat kò ní wà al-janna o ẹni tó bá jẹ́ olófófó bákan náà ànàmímọ tuntun sábìbò àdáàbà kọ́bì òfófó a máa bí kéèyàn jìyà nínú sàárè torí pé àfàwà ibn abbas ó ní ànábì wa muhammad sallallahu alaihi wasallam
olonjade ti o nkiri kaakiri ni igboro madina njo kan fasemi asauta in sanein to ba gbo igbe awon eyan meji kan yo adibani fi qaburihima fi quburihima lo gbo ti pe awon eyan ye won pariwo latara pe won jiya ninu sare won faqal lanabi ba so pe yo adiban ah won je ya lowo awon mejeji wa muhabb wa ma yu'adhibani fi kabir won sa won ese to tobi bi sina bi kapayan ni won jiya le lori o wa inna la kabir bo fe bo je pe nkan yen na to o tobi kana adu ma la yastatir min al baul e kan ninu awon tin kigbe tin jiya yi won kin para mo tan ba fe to wa kana al akhar yamshi bin namima ikiji yo mo gbe borun kaakiri ni yo mo toju bole eri kaakiri radio eleje ni eri ele o na ni anabi sallallahu alaihi wasallam afa wa muaz bun jabal o wa fun wa ni oro kan ti o jise olohun anabi wa fun mo sallallahu ti o fi da bobo wa ku ni bi awon iru awon nkan to ba jo mo bayi o ni qala lin nabiy sallallahu alaihi wasallam anabi so fun mi wi pe ala ukhbiruka bi malaki dhalika kulla se kin juwe fun e nkan to kapa gbogbo awon nkan ti gbogbo awon nkan won yi kultu bala ya rasulullah oni anabi oni o nso fa anabi pe ah mo fe bere ojise olohun o la anabi wa so yi pe كف عليك هذا دي كني دي مدادا اري ديم يعني ويكو اهان ري مجتو دادا فاكوتو يا نبي الله وانا لا مؤاخذون بما نتكلم به olohun wa so pe ire anabi sallallahu se n to nso ni pe un ta ba so won o ti tatara e won o fi gba wa mu wa call o la anabi wa so pe ah saklatika ummuk ya muad iya e ti gbe egbin ire muad wa hal yakubu nasu fi nar ala wujuhim aw ala manakhiri illa mi asaidi alsinatim pe a ome deniyan ohun ti o mu wona ti won o doju re bole ninu na tabi ti won ma fi mu re danrin ninu ina latara awon un to ba fi ahan eso na ni oni ni ni o mu kiru eni be ko wonu na tori die eyan mo ya mi ninu esin ka so ahan wa lowo lowo ta wa yi ati ninu ilu ta wa yi orisirisi awon oro o na ni lo kaakiri to se yi pe agaga lori internet Facebook ni WhatsApp ni ati awon bomi ti awon eyan ti won o tu awon won sile ti won ma soso ku so nbe ti won ma koko ku ko ohun ti o ba nkan mu won mo ja won mo bura won won mo se pe won mo paro meni eleni won mo un to sele
bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ gan wọn à ní sọ bó ṣe ṣẹlẹ̀ wọn lè dínkù wọn lè fi kún eléyìí ò bá ètò tí ọlọ́run bá fẹ́ fún àwùjọ mu social media àwọn tí a ń bá pàdé ń bẹ́ nìyẹn àwọn tá à ń fi ń ṣe nìyẹn ìsọkúsọ ìkọkúkọ ọlọ́run ní yá yóò aládé na amánú ẹ̀yin olùgbàgbọ́ òdodo ń já akúnfà sí kó ń bíná bá tí ẹ pòkì tó bá wá gbọ́rọ̀ bá yín tó wá múròyìn kan bá yín fátà bá yanu ẹ ṣèwádìí àtúnṣe ibo kọ́ ọmọ ń bí já hálà kẹ́ ẹ má bà fi ìnira kan àwọn èèyàn láìmọ̀ àtúnṣe ibo aláàmọ́ fa tó náà di mí tẹ́wàá dẹni tí wàá tàtàrà ẹ̀ kábàámọ̀ nínú súrọ́tù rùjúrọ́t Quran chapter 49 ayé ẹlẹ́ẹ̀kẹfà. Torí ìdí ẹ̀ gbogbo ohun tí a bá pàdé lórí Facebook lórí WhatsApp lórí àwọn ọ̀nà tí a fi ń gba ìròyìn gbogbo ẹ̀ náà kọ́ la máa ń gbé káàkiri kíá o ti ń ṣí ara ẹ̀ káàkiri o ti ń polongo ẹ̀ káàkiri ṣé o ti wádìí ná o ti mọ̀ bóyá òdodo ni ẹ̀rẹ̀. Kí a o ti bẹ́ sórí WhatsApp ìwọ náà ti rìkọ́ọ̀dù o ti ń sọ̀rọ̀ ṣé n tó ń sọ yẹn ṣé o wo àtúbọ̀tán ẹ̀ sá ohun tó lè bi ẹ̀rẹ̀ ká sọ̀ra ká sọ àwọn wa ẹ̀rẹ̀ ọlọ́run ní ìtàlà kọ́ọ̀nàhú bí àlìsínà ti kún ọlọ́run ní nígbàtí ẹ pàdé rẹ pẹ̀lú ahọ́n yín wàtakù lùn ọlọ́run ní nígbàtí ẹ fi ahọ́n yín tẹ fi ń sọ̀rọ̀ ṣe tẹ ń sọ wípé wàtakù lùn náà bí afuwa ikun tẹ ń sọ ní ẹnu yín máa láìsà lákún bí ilm ń tẹ ní mọ ń pa ẹ wàtà sábò náà wá yìí náà tẹ́sí lérò pé eléyìí ò jẹ́ nǹkan kan ọ̀wá ìdánlọ́ àbí lọ́dọ̀ ọlọ́run nǹkan tó tóbi ni. Àwọn àfáà jẹ́ kó wá mọ̀ wípé ahọ́n lójoojúmọ́ òun náà ni gbogbo àwọn oríkèé ara ìyókù ni wọ́n máa ń kìlọ̀ fún ahọ́n tí wọ́n máa ń bá a sọ̀rọ̀. Ànúbí wa Muhammad sàásàlà ó sì sọ eléyìí fún wa ó ní ìdá asbahab nù adam tọmọ ẹ̀dẹ́ ènìyàn bá jí fàìnàlà àdọ́ gbogbo àwọn oríkèéríkè ara ẹ̀ kùláhà gbogbo wọn pátá tó káfíìrù lèṣà gbogbo wọn pátá òun ni wọ́n máa ń kẹ̀yìn sí ahọ́n fatakul tó yẹ pé wọ́n wá sọ wípé ìtàkìlá ìrẹ́ ahọ́n bẹ̀rù ọlọ́run fínà ìtàkìlá fínà ẹ̀rọ ọlọ́run nípa wa fàìnàmà nánú bík àwọn oríkèéríkèé ara yòókù àwà pẹ̀lú ẹ fàìní ìstàkọ́mtà ìstàkọ́mnà tó bá dúore àwa náà dúore wàyín ìwàjájá ìwàjájìnà tó bá wọ́ wọ́kọ̀wọ́kọ́ àwa náà wọ́ wọ́kọ̀wọ́kọ́ nínú àwọn ọ̀nà tí a ń gbà ń fi ẹnu wá sọ sọkúsọ òun náà ni tí a mọ̀ sí al-qadh òun náà ni kí a dáadáa pààrọ̀ ṣìnà mọ̀yàn ẹni tí ò ń sọ ní ṣìnà ká sọ pé ní ṣìnà ni tó dẹ̀ jẹ́ pé ìyá ilé òun náà ni etí bilala ká nàyàn ní ọgọ́rin bilala gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọlọ́run nínú súrọ́tù nùr ọlọ́run ní wà ládé iná yàrá múná múnsọ́nát ọlọ́run ní àwọn tí wọ́n bá ń sọ nípa àwọn abilékọ súnmọ́ láyé àtúbí àrùbá tí ṣùadà tí wọ́n ń parọ́ ọ̀sìn náà mọ́ wọn tó ṣe pé wọ́n wá mú ẹ̀rí wá ẹlẹ́rìí mẹ́rin fáìlèdò ohun tàmá ní nàjàlda ẹ̀dùnà wọn ní
ọgọ́rin bílálà wàlá tẹ́gbàlúláhùn ṣàhádà ṣàhádà tánábàdà ẹ mọ́ gba ẹ̀rí wọn jẹ́ mọ́ láéláé ẹ mọ́ fi wọn ṣẹlẹ́rìí mọ́ láéláé wàhùlà ayíká múlfàṣekù ẹlẹ́sẹ̀ láwọn yẹn o ìlàlájínà tábúmí bá dé dálík àwọn tó bá wá túbá lẹ́yìn yẹn wàásùláhù tán sì tún ṣàtúnṣe àìná lọ́rọ̀ fóró rọhe àwọn yẹn ni ẹni rere ẹ̀rí. Ó ṣe ni láàánú lónìí ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn ká lọ mọ̀ dájúdájú wípé orílẹ̀-èdè wa yìí kò sí táwọn èèyàn ò lè sọ. Ẹni tó jẹ́ olórí wa lórílẹ̀-èdè Muhammadu Buhari kọ́lọ́hun kó bá wa lọ́ra ẹ̀mí ẹ̀ bó ṣe wà yẹn lórí àwọn kan wọ́n dẹ̀ sọ wípé kò ń ṣe Muhammadu Buhari tá a mọ̀ òun náà ló wà bẹ́ẹ̀. Ẹnìkan èèyàn méjì èèyàn mẹ́ta wọ́n sì bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn wọ́n ní Jibril Sudan onírúurú wa oníṣó lórí lé wa lórí kì í ṣe Buhari eléyìí tá a mọ̀ onírúurú wa Jibril Sudan ní Jibril Sudan onírúurú wa ẹ̀rí ẹni ẹ̀ wò wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ǹgbà tó dẹ̀ jẹ́ wípé ayé ti lu jára ọjọ́ mélòó kò gbà wọ́n lọ́jọ́ tó fi fán káàkiri àwọn fámìlì Buhari gan tún fẹ́ máa ti wò pé wọ́n tún fẹ́ máa tún wò pé àbí bẹ́ẹ̀ kọ́ ni àbí bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó ti mọ̀ tẹ́lẹ̀ náà ń wò pé àbí rọ̀ ni àbí ò tọ́ ẹnu iná làwọn yẹn ni wọ́n fi sọ ọwọ́ náà ni wọ́n fi kọ́ torí ìdí ẹ̀ ká sọ̀ra ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn ó ṣe pàtàkì ó ń bẹ nínú ọ̀kan nínú àwọn gómìnà wa lórílẹ̀-èdè yìí nígbà náà tí Buhari tó ṣèrìn àjò lọ fún ìlera nígbà tó rẹ̀ ó dẹ̀ búra kó tó dé pé ìrìn àjò tó lọ kò ní dé bá ń lórílẹ̀-èdè ẹ̀rí pé tó bá lè dé bá ń lórílẹ̀-èdè òun á parọ́ òun ni ẹ̀rí ẹ̀yin náà wọ̀rọ̀ ọlọ́run ní kaburat kelmatan takhruju min afwahihim ó tóbi ọ̀rọ̀ tó ń jáde ní ẹnu wọn yìí ìyàkúlò ilà kẹtìbà nígbà tó dẹ̀ jẹ́ pé rọ́ ni wọ́n ń pa ẹ̀rí àmọ́ o wàlá gọ́ọ́lìbù nàlà àmùrìhì wàlá kìnnàkítàrò náà sì láyà àlàmú àṣẹ ọlọ́run ọba òní òbúrí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn ó kàn lè má mọ̀ ni torí díẹ̀ ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn ẹ já sọ ohun tá a fàwọn wa sọ ìpìlẹ̀ lómìn gbórílẹ̀-èdè yìí ṣe kò lè dá a mọ́ kò lè ṣe mọ́ kò lè ṣe nǹkan àwa ò tiẹ̀ nígbẹ́kẹ̀lé mọ́ báwo ló ṣe fẹ́ dá ẹ̀rí ìdí nìyẹn tẹ́ lómìn ò fi gbà pé kò tiẹ̀ sí nǹkan kan tó fẹ́ work lórílẹ̀-èdè yìí àádẹ́ bá débi pé kò sí nǹkan tí ó work wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ lóòótọ́ ẹ̀rí kọ́lọ́hun kó mọ́ sàràn wa lọ́wọ́ ká túnra wa ṣe kọ́lọ́hun kó tún ẹnì kọ̀ọ̀kan wa náà ṣe eléyìí òun náà ni a fẹ́ bára wa sọ ní èní istighfar rabbakum innahu kana ghafara allahumma ij'al likulli man yamurru bi dhikri min almuslimina faraja wa likulli matlumin makhraja wa likulli mahmumin raha ولكل حزين سعادة ولكل داعي بخير النجابة
ولكل مريض شفاء يا حي يا قيوم يا رب العالمين يا أرحم الراحمين اللهم ارزقنا الخلاص في الدعوات والقبول في الطاعات والشكر عند الخيرات والخشوع في الصلوات والعفو عند الآثارات والصفر عند الزلات والصبر عند الأزمات والنصر على الأعداء والغلبة على الشياب والحمد عند البركة والتدبر عند الآيات وخضوع الحاجات في الدنيا والآخرة يا حي يا قيوم يا رب العالمين يا أرحم الراحمين وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما.